Oruko mi ni Oba Alayeluwa Bisiriyu Adekunle Adeniji Olufemi Loye Kajewole the first Owaloja ati lo Kajola Ajaba ni Ilaloka government Osun state lawon mu on lo bi Ajaba Ajaba o je ibi ti awon eyan ni gbogbo ayika wa yi ti won ti ma wa taja ta ti ma wa se business pe to je pe igun to ba je gbesi ni to ba dajaba ola won se so ni Kajola Ajaba odo kan wa wa ninu ilu Ajagba odo yen je bi oruko odo yen ni won a fi so di Kajola Ajaba fun Olorun mo de dupe fun awon olori ni mejeji ma ba gesi ninu mi ko ni kose asajabala wa asajabala nbe oju wa tun joju oyinbo asajabala wa o asajabala wa asajabala nbe oju wa tun joju oyinbo asajabala wa o ni olori esaya olawunmi prophet aya alayeluwa oba bisiriyu adekunle omadeniji ilufemi loye kajewole tilu Kajola Ajaba kabesi o mo dupe fun olorun eledumare oba to kokko je igbogbo oba to je ninu aye oba to fi oba adekunle oba bisiriyu omadeniji to fi won je mo dupe lowo e o na ni leto to seto ilu yi to nko baba wa to nko won mo se nipa ogbon ati oye gbo ilu yi lapapo won fe baba tori ogbon ati oye ti olorun fun baba wa kajewole tilu Kajola Ajaba amudele eni ba pe Kajola loko amudele eni ba pe Kajola loko amudele eni ba pe Kajola loko a o mu wale eni ba pe Kajola loko a o mu wale o Alayeluwa Oba Dr. Adedokun Abolarin Aruike Yekini Orogun ti Oke Larogun o di dandan ki n wa lodo Owaloja kabiyesi dada ni kabiyesi to ni afojusun eri ero bo se po nbi o ma pe lagbara Oluwa ọkàn ma balẹ̀ nkan to fi ma se Oluwa ba mi pese efun omoluwa bi ni onife ara o feran idagbasoke to ba fi ma se odun marun to ba fi ma se ogun odun ogbodun toro ma pe 50 years on the throne emi agun ape awon mo wa waju wa lo oruko temi ni olori aderunke saidat adeniji aya oba bisiri o adekunle ilu femi loye kajewole won ti ilu Kajola Ajaba kingdom number go esinu mi ko le gose nitori wipe olorun mu le rise o de sin tu wa lara o dupe gidi gan lowo olorun ba seda ameda oba to n fobaje mo wa dupe lowo awon ladelade awon ori ade eyi ti won ti oba bisiriyu adekunle leyin eyi ti won je ko dase iledo abami dupe lowo won alale abami dupe lowo won kabiyesi Owaloja ati ape lori bata se pe lese iru kore na aya pa wọ́n pọ́dún kan lórí oyè adiapẹ́ lórí ọba adeniji mi adiapẹ́ lórí Owaloja Ajaba adiapẹ́ lórí adeniji mi adiapẹ́ lórí. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ láwọn ọmọ
Asian town. The land on lo te ilu iduro awon omo odudua on lo bi orangu lawon mo ti orangun bi oni igbon ni bi babe ibo ati oko mo kasa nila awon arutu awon wa ninu only house nila bo ni ajaba yi only house meta nila ni ajaba yi igbon ni bi babe ibo ati oko mo awon lo nje oba ni lo Kajola Ajaba only house ti mi awon baba nla baba mi ni olakale babe ibo only house. Oruko mi ni His Royal Majesty Oba Komorudin Adeyemi Adeyanju ilu Femi Loye Kini Alaode Kerin Oloro Ruwo ti Iloro Ruwo ni ijoba ibile Borepe ni ipele Osun. Mo wa si ilu Kajola Ajaba lati wa ba ore mi ati omo iya mi Oba Bisriyu Adekunle se ayeye odun kan ti ogun ori te baba re tori pe Yoruba bo won ni itako to sogba lo sagbe ona lo se legede ati emi ati orogunka gbogbo wa parata ati baba orogun goke la ati kabiyesi orogun leela gbogbo wa beyen inu itako kan na lati wa ajagun la lo sise gbogbo wa sile ni agbara Olorun kabiyesi oba busiri yo pe bi mo se pe pe bi yo dagba bi ara aro yo dogbo lagbara Olorun lasiko to re ijoba ilu Ajaba ma tuba ma tuse eku ama kebi eku eya ma kebi eya omo ya ma fun bi eniyan and chief Kaori Paris Baba Jio of Kajola Land. No, we do. In the judge, no, we ever do July because only the Tamil was in Shuri, Uriat in Leku, no, we do. We don't go in Shelle. If you go to Joy, Adafa, we do. KBS, Jay, Okiti, Yavataki, Simi, and Jokwa, that's Lepope. Baba Jay, don't for Japan, to do other one for Japan, and you could live on me new ye. No, to Pepe, to Pel or KBS, Rabbis, Radical Energy, or Kajola, Ajaba Land. No, we do pay. Odun kan lori ite baba won a wa se 20 wa se 40 wa se 50 in fact wa se 100 lori ite baba alagbara Olorun dupe lowo awon ore mi awon iyawo mi awon ilo mi gbogbo awon eyan to wa ba wa lateko ya usa lati London mo dupe awon ti a US na mo dupe eni yi soju gbogbo awon eyan mi. Ajaba yi tori lati gba ti a ti wa ni ori ite o na ni nkan mere mere lo tin sele ni dada ni lu Kajola Ajaba o de gba ladua leyin ayeye odun kan yi o mere mere ni o tun ma wo nu ilu iwa ni agbara Olorun ti awon odo ilu mo lo ti won mo janfani e mo dupe lowo Olorun mo dupe lowo Oba Abdulwahab Olukayode Oyedot Orangun Leela mo dupe lowo gbogbo ori lade lade ti won wa si ilu Kajola Ajaba leni lati wa ba wa se ayeye odun kan gbogbo le aye teni kankan won dimu aye na ni baje Olorun Elejumare yo ba mi wa pelu won mo dupe lowo awon oloye ilu mi Owaloja In Council mo dupe lowo won mo dupe lowo awon omo aralu bi won se duro ti mi Olorun Oba yo ba mi duro ti won mo dupe lowo awon olori mi Olorun Oba yo ba mi wa pelu won o pe lori ola ala ti feran ara wa ala ti bowo fun ara wa taba mo itan a mo boni kaluku se je ni odo wa a mo ipo orogun majagunla ifagbamila ikonu awon omo meje odudua o se pataki ki a ma bowo fun awon ma mo bi kabesi orogun la ti aye wa ilu wa ma daba ọkọ wa balẹ̀ inú wa dùn. Ó wà lẹ́yìn ọpẹ láyé lórí láyé ṣe dúró ní bàjẹ́ lórí ọkọ ní sunkún lórí ayé pẹ̀lú dààmú ẹ̀yìn ọ̀tọ̀ lọ́wọ́ ọkọ̀ ní bàjẹ́ bá a lo ọkọ̀ ọdún lọ́yé ìgbà ọdún ọdún kan ni. Ẹ bá ń tọ́jú ọba mi sí rí yùú ọba Adékunlé. Ó pọ́ndún kan lórí òye àpẹ láyé ọba Adé ní ìjìnì àpẹ láyé. Ó pọ́ndún kan lórí òye wà pẹ́ láyé ọba Adé ní ìjìnì wà pẹ́ láyé. Ọkọ mi olólùfẹ́ mi ọlànà mi alátìlẹyìn mi kejì mi mo ṣàdúrà fún pé ibi gíga lọlọ́run tòsí láàrin àwọn lọ́ba lọ́ba ibi gíga ni ayé ẹ̀ ẹ̀rọ àtúbọ̀ bá mi fààyè gbà ọgbọ́n tó nílò ìmọ̀ tó nílò òye tó nílò tí ó fi máa tó ọlọ́run bá mi yànjẹ́ fún ìlú Kajola Ajaba yóò máa tẹ̀síwájú. A fẹ́ kí ìjọba láti ìjọba federal
ati joba state government ki won fi oju anu wo wa ninu ilu ona wa ko da a ni ona kan lati re si to fi de ajaba nbi bayi ona yin o da rara ona kan na wa ni ona yi to fi ja si koro ona yen na o da a fe ki awon joba kan ba wa wo kan se n to da fun wa ni ilu ka na le ma gbe ni alafia Kajola Owaloja Of Kajola oko ti ro fi yatu oko so idatu o ba ni kinle fo ba pe oba la se oba Alayeluwa oba bisiriyu adekunle ilu femi loye kaje wole akoko kabiyesi o omo babalawo omo baba onifo omo da omo adifa bi eni maje omo asopele bi eni torunbo ero to nlo segun eyindi ko ma ba won busango tori ifa gbagba won ni fa kini ya bi oya omo mi fun gbogbo omo lo Kajola Ajaba lokunrin lobirin to wa leko ni to wa nbadan to wa loki okun ni pe ki won mo wa sile kon wa mo ti o mere mere ile labo sinu eko kon wa mo wa sile kon mo da ile ise le kan mo se daada sinu ni ti a ba se ko se ni to ba wa se awa gangan ni ka kokko gbe eru wa ki awon ara ta to ba wa gbe kan wa kan wa ba wa kun lo si waju ile lowo gbogbo aye tan de wa olorun ba mi wa pelu won be won kere oko de ni amudele eni ba pe Kajola loko a o mudele eni ba pe Kajola loko a o mudele o.